Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ti ń gbọ́ wa, níbi gbogbo tẹ́ ti ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ò yí padà, èmi náà ni ọmọ yín ọ̀rẹ́ yín Isaiah, ọmọ Ògúnbùkọ́lá, ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ẹnì kejì mi náà wà ń kalẹ̀ lórí ètò tòní. Ẹ ǹlẹ́ gbogbo ilé o, orúkọ tèmi ò yí padà, èmi ni Olúwatósìn Abímbọ́lá ọmọ Ọ̀dẹ́mọ. Kókó ọ̀rọ̀ tá a máa gbé yẹ̀wò lórí ètò wa Àríyá Gàlọ́ lónìí, òun náà ni àṣìyàn. Kí ni àṣìyàn? Kí ni ewu tí ń bẹ nínú kéèyàn ṣìnà? Ẹ dákun ẹ mú gègé àti tákàdá yín kẹ́ ẹ máa bá wa lọ lórí ètò. Láì dènà pẹnu, ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò. Ohun tí a fẹ́ sọ gẹ́gẹ́ bí ẹnìkejì mi ṣe wí lónìí, òun náà ni àṣìyàn. Àṣìyàn yàtọ̀ sí àṣìṣe. Ohun mẹ́ta ló yẹ kí ẹ̀dá máa kíyèsí láyé. Lára rẹ̀ ni àṣìyàn. Béèyàn bá ṣìyàn, èèyàn kì í ní fọ̀kànbalẹ̀. Irú àwọn tó ṣìyàn, irú wọn kì í lọ́jọ́ alẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán máa ń ṣe, wọ́n máa ń fàkókò wọn ṣòfò. Bọ́kọ bá ṣìyàn, kò ní gbádùn aya. Báya bá ṣìyàn, kò ní gbádùn ọkọ. Àṣìyàn a máa mú ẹ̀mí kúkúrú bá ọ̀rọ̀ ìfẹ́. Àṣìyàn a máa mú kí ìrìn àjò ìfẹ́ kó polúkúrúmuṣu. Ohun mẹ́ta tó yẹ kí ẹ̀dá máa kíyèsí tí ò gbọdọ̀ ṣìyàn lórí rẹ̀. Ohun àkọ́kọ́ ni àṣìyàn ọ̀rẹ́. Ohun kejì ni àṣìyàn ọkọ tàbí aya. Ohun ìkẹta òun ni àṣìyàn iṣẹ́ tènìyàn ń ṣe. Béèyàn bá ṣe ìkan nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe, yóò ṣòro fún un láti lè gbégbé ayé ìrọ̀rùn. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ tó bá ṣe irú àṣìṣe lórí àṣìyàn bẹ́ẹ̀, irú wọn kì í ní ààyè nínú ayé. Àṣìyàn ilé náà ń bẹ. Bẹ́ẹ̀ni. Béèyàn bá ṣìyàn ilé náà yàn, a máa mú kí ìrìn àjò ẹ̀dá náà kúkúrú. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọn kíyèsí irú òrùlé tí wọ́n ń gbé ìṣẹ̀dá wọn wọ̀. Ẹlòmíràn á fi ṣe ọjọ́ àárọ̀ rẹ̀ lẹ̀, yóò máa wọ̀ ọ̀kadà. Ẹlòmíràn á fi ṣe ọjọ́ àárọ̀ rẹ̀ lẹ̀ nígbà tí ò bá rójú rẹ̀ mọ́, tí ò rójútu rẹ̀ mọ́, yóò máa tẹ̀lé ọkọ̀ọ̀ká. Ó mú mi rántí ìtàn ọ̀rẹ́ mi Adékúnlé. Ọ̀rẹ́ wa bá sílé gbà, ní gbé nílé, nísìnyí ṣiṣẹ́ bí akúra. Bẹ́ẹ̀ sì rí, kò rí tọ́rọ́, kò rí kọ́bọ̀, kò lè dárun orí rẹ̀ gẹ̀. Bẹ́ẹ̀ sì rí, kò rí bá ọkọ̀ owó ra bàtà. Ìyá onílé wọn tí ò ṣiṣẹ́ tí ò ṣàbọ̀, ìsìn dánjọ wọn tó ń ṣiṣẹ́ lọ. Ìgbà tó sún ọ̀rẹ́ wa, tó sún àwọn òbí rẹ̀, bó ti ń ṣiṣẹ́ bá kúra tó òní Àbújá ọ̀la Kàdúná, tó bá ní mú ẹgbẹ̀rún kan wá, yóò máa tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ pé kò sí ni. Náà bá fọ́kàn kún èjì, náà fẹsẹ̀ létọ̀. Nígbà tó débẹ̀, náà bá wí fún wọn pé ọ̀rẹ́ wa ti ṣe léyàn. Àyàfi kókó kúrò nílé tó ń gbé. Àìkúrò níbẹ̀ kò lè lálùyọ. Wọ́n tún wá fi ṣùgbọ́n sí. Wọ́n ní bí ò bá kó kúrò nílé tó ń gbé, ìyá onílé rẹ̀ ò gbúdọ̀ fojú rí. Bó bá fojú rí, wọ́n ní kò ní lálùyọ mọ́. Bẹ́ẹ̀ sì lè yọ nílé wọn. Àkàfẹ́júmọ́ ni ó ti gbága síta gbangba. Ibẹ̀ ni ó ti jẹ tàárọ̀ tọ̀sán talẹ́. Ó tún di lóru kó tó tún gbága wọlé. Lọ̀rẹ́ wa bá rò pé báwo lòun ó ti ṣe. Ló bá múrin kọ̀rọ̀ ọ̀run yájú kọ̀rọ̀ ọ̀run lọ. Bá òkú ìṣe òtán ló bá mú bẹnu. Bọ́ọ̀rẹ́ wá ṣe kó kúrò nílé láì mú kíni jáde nínú yàrá nù. Àṣìyàn ọ̀nà kan gbòógì tó yẹ kí ẹ̀dá máa kíyèsí láyé nígbà tó bá rí wípé ìrìn àjò òun ò tó tàbí ìrìn àjò òun ò lọ bó ti yẹ kó lọ, kó ní pé kó bira rẹ̀ léèrè pé ṣé n tí ì ṣìyàn, ṣé n tí ì sọ̀rẹ́yàn, ṣé n tí ì sọkọ tàbí ayáyàn, ṣé kìí ṣe pé iṣẹ́ oníṣẹ́ ni mò ń ṣe. Ogunlọ́gọ̀ ẹ̀dá òun ni wọ́n jagbó ogun bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń bá wa fara fínra lábẹ́ òrùn lákòókò tá a wà yìí kì í ṣe ogun ló ń jẹ lómi, ṣùgbọ́n nítorí tó ti ṣe àṣìṣe nínú ìrìn àjò ayé rẹ̀. Àìmọye obìnrin tó ṣe wípé ọkọ mẹ́rin, ọmọ mẹ́rin ni. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ọkùnrin náà tí wọn ò ní fọkànbalẹ̀. Ẹlòmíì ti fẹ́ yàwó mẹ́ta, síbẹ̀síbẹ̀ kò ní fọkànbalẹ̀ nítorí tó ṣe pé ó ti ṣìyàn, ó ti ṣàṣìṣe láàárọ̀ ọjọ́ ayé rẹ̀, ó ti ṣàṣìṣe. Bẹ́ẹ̀ sì rí, àṣìyàn ìlú náà ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kó kúrò níbi tó forí rẹ̀ sọlẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kó kúrò níbi tí ó ti ṣàṣeyọrí ní ọ̀nà òun gbàlù Èkó lọ. Ọ̀pọ̀ aláwọn gba òkè òkun lọ. Wọ́n ti gbàgbé pé èèyàn lè máa gbèlú tòrò káyé rẹ̀ má tòrò, èèyàn sì lè máa gbókè òkun káyé rẹ̀ má kún. Àṣìyàn. Láì dènà pẹnu, ẹ jẹ́ ká kíyèsí ìrìn àjò wa.
lábẹ́ òrùn ká má bàa ṣìyàn ká má bàa ṣìyàn. Ẹ jẹ́ ká pàdé lórí ètò yìí nígbà míì. Àríyá gàlọ́ náà ni. Àríyá rẹpẹtẹ. Ẹ ṣé ẹ kú àkókò yìí.